mo kiyan tun ku amojuba eto bo sin lo lori Kilarigbo no se lati ma mu wa fun yin awon orin kakiri ati awon orin eleyi tun jade ni agbole amuludo kakiri ile wa Taiwo Atolagbe loruko mi baba kale ki se mi mo se mi anu ni mo ri gba eleyi ni o je idi ti mo fi sun epon ayo lojo ibi mi agba osere omo oba adenrele agba osere omo ba ade adinrele eni ti o pe eni odun 85 laipa yi ko le pa idinu re mora gege bi awon osere se farahan ni ojo ibi re lairo sele nile re lati ye si lojo na omo ba adinrele dupe fun alaafia ara ati opolopo ore mani gbagbe ti olohun ti se fun won won gbaju gbaja fun awon film bi asiri owo atanpako meta ere aye ati bebe lo tutu ta tun gbo bayi ni wipe itako ni rogbon mo bayi fa awon ako tun se bi abo nile yi mo nibi ti ile asoju sofin nile yi se nsise lori aba lati ma ran awon ti won ba nse ru e ni ewon ero awon eniyan sototo lori aba yi gege bi awon kan se nso wipe se bi idanaraya lasan ni awon eleyi fi nse bi Bobrisky James Brown ati Denrile be ni awon miran so wipe ni aduru la lori to nsele nile yi seru aba yi na ni o se pataki ju lasiko yi be na ni awon miran so wipe kini yo je ijiya gbogbo awon ti won tin sewo olukumokumo ati alumoni leyin basha basha. Oh my god, this one fine pass your girlfriend or your wife put together. I'm not just your fine baby, I am what they call the goddess of love. Arun oju ni awon kan ri imura na mu ni ibamu pelu akole eto ohun awon awoye lori arijara ni won so be Dibaluki walu Tajababu ni je ki sanbo Tale ni tope na wojo ekun Tale ni tope wa ta kunaya Kolomo tomo de baso kolomo ni pa ni ti o jawo olubori ninu imura afihan fiimu Femi Adebayo Ageshin Kole King of Thieves opolopo aworan awon ti o lo si bi eto na ni ibamu pelu imura eto na ti o ti foju han wipe ni toto awon kan ri imura na mu lopolopo ju awon miran ti igbagbo wa wipe won ko ikoja lo lara awon ti aye n so nipa imura igba iwase pelu eru ni Iyabo Ojo ati Ibrashagi atawon mi ti igbagbo wa wipe boya won pede lojo na ni ki won to yan eni ti o jawo olubori ni pe ki gbogbo en to ba lo ise onise ki won fun en to ni ise gangan ni ori itoto won
ranṣọ ọmọ ilẹ̀ Ivory Coast kan ti fẹ̀sùn kan Lumini tí ó jẹ́ ranṣọ sáàyí ọmọ ìpínlẹ̀ Èkìtì wípé ṣe ni ó jí iṣẹ́ òun. Lumini ni ẹni tí ó ṣe aṣọ tí ẹni náà jà ó wọ̀ lọ sí ibi àfihàn fíìmù Agẹṣinkólé níbi tí ó ti jáwé olúborí gẹ́gẹ́ bí ẹni tí ó múra jùlọ. Bí ó tilẹ̀ jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ ló ń sọ wípé lóòótọ́ ni ìmúra ẹni ọlá Àjàó jọ ti ìgbani ṣùgbọ́n kò gbóró gẹ́gẹ́ bí wọ́n ṣe fẹ́ korí. Kì í ṣe ìgbà àkọ́kọ́ nìyí tí wọ́n fi ẹ̀sùn yìí kan Lumini lórí wíwo iṣẹ́ oníṣẹ́ láì fún ẹni tó níṣẹ́ gangan ní oríyìn kankan. Àmọ́ ṣá, ránṣọ ilẹ̀ ọmọ Ivory Coast yìí ti sọ wípé òun fi ọwọ́ òfin mú ọ̀rọ̀ náà. Kọrí ju báyìí lọ lórí ètò bó ṣe lọ lórí Kilarigbo fún tọjọ́ tó ní lórí gbogbo àwọn ìròyìn tá ti mọ wákùnrin náà ní ẹ̀jẹ̀ gbádùn dáadáa tó bá rí bẹ́ẹ̀. Ẹ ti máa padà wá lọ́jọ́ mi nígbà tá ti máa mú àwọn ìròyìn lọ́kọ̀-ò-jọ̀kan káàkiri ilẹ̀ wa àti lágboolé amúlùdùn wá fún yín lórí ìkànnì yìí. Taiwo Àtọ̀lágbé lorúkọ mi. Ẹlẹ́rìí mi lórí Instagram láti lórí TIROZYT. Kilarigbo Live TV, ìkànnì amúlùdùn àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá lárugẹ. Atagbantagba atagbantagba lóde tagbangba ló ti pápá tó ní kí lo ní tagbangba ó ṣe. Àwọn gbàǹkọ̀gbìn alárinrin ètò ọ̀dọ́ wa ló sodo sí. Mo lè má lè sọ òyìnbó púpọ̀ but inú Yorùbá tí mo ń sọ àwọn kan yọ Yorùbá ń bẹ̀. Ṣé báwa náà kọ́ Ọlọ́run ọba ni? Kamu láti Kilarigbo Unlimited. Kilarigbo Unlimited ládùn ètò tí kò láfiwé. Alárakwara. Orí ètò Alárakwara ní Hawaii lórí Kilarigbo TV. Olo ata, tomatoes, alubosa, ẹyin, mo carrot, mo dẹ̀ tún fi hot dog náà sí. Mélòó la fẹ́ kà nínú eyín adépèlé KPK kò gbọ̀kẹ̀. Kilarigbo ló ń jẹ́ bẹ́ẹ̀ ká ṣe àkálẹ̀ àwọn ayẹyẹ lọ́nà tí ìgbàlódé léyìí tẹ́yìn ó sì gbádùn ẹ̀. Ọba sọ́yìn ọ̀rọ̀ jábẹ́sì padà ìwọ ni olúwa wá fún ẹ̀mí ṣe yánu. Kilarigbo Live TV gbọ́ ń pa ẹ̀. Fún ìpolówó ọjà tàbí àkálẹ̀ èyíkéyìí ayẹyẹ tẹ bá fẹ́ ṣe ìyún event coverage pẹ̀lú owó tí ò ganilára. Kilarigbo Live TV, ẹ̀rọ amóhùnmáwòrán tíá.